ete ti gbo saaju akoko yi baba yi lo bi omo obirin yi o na lo bi omo okunrin yi baba yi n ba omo obirin yi sun omo okunrin yi na n ba sun omo obirin yi ti pada wa bi mo o so si so pe egbon lo ni ki se baba ohun lo ni bo lo se mo pe baba re ko lo lo mo egbon re lo lo mo egbon na tun ba sun mo microphone egbon mi lo ja fe ji mi won tun ba kuro sun okay se igba to da veji e lo do mo eleyi sumo kini ma fe yin ti lo so fe yin ti se igba to da veji e lo do mo eleyi to yin pe ohun lo eni akoko to koko ma nba mi sun okay ko to din pe daddy mi ko to din pe mo dodo daddy mi ko to din pe ohun na nba mi sun igba wo lo wa lo yin mo ni oyun na osu karun on the 23 ta lo be sun next si igba to lo yin e egbon mi ni lẹ́yìn ìgbà tó lóyún ẹ dáadé ẹ tó bẹ̀rẹ̀ sùn súnmọ́ máikrófóònù bó ṣe sọ̀rọ̀ tó ń fẹ́ yìí tí àdúrà ọ̀dẹ́sà ṣe ti bà ọ́ lẹ́yìn ìjẹ́ ni ọmọ kékeré ni ẹ̀nà ọ̀rẹ́ kó lè súnmọ́ máikrófóònù náà mo ti sọ súnmọ́ máikrófóònù tẹ́ ẹ mẹ́ta lẹ́yìn ìgbà tó lóyún bàbá ẹ tó bẹ̀rẹ̀ sùn. bẹẹni ìgbà tí mo wà ní oyún wọn bá mi sùn. wọn dà mọ pé o lóyún. bẹẹni wọn dà tó bẹ̀rẹ̀ sùn nígbà tó wà ní oyún. bẹẹni sọ sọ fẹ gbẹ ikú bàbá ẹ ń bẹ sùn. àwọn náà mọ o mọ ìkú bàbá ẹ ń bẹ sùn. bẹẹni báwo ló ṣe mọ. torí ngbà tí a kọ́kọ́ débi bẹ tá a kọ́kọ́ dé bẹ́kì tí mo sọ pé wọ́n ti kú yẹn ẹ̀gbọ́n mi náà ló kọ́kọ́ rí wọn tí wọ́n sọ fún mi ngbà yẹn èmi ò wá kọ́kọ́ bìlíf tí mo wá ṣe wá sùn báyìí ni mo wá ka wọn ní pé òótọ́ ni nǹkan tí ẹ̀gbọ́n mi sọ ìgbà mi gan mo máa ń mú ọmọ ogun sẹ́gbẹ̀ẹ́ gan. wọ́n á ti fọ orí wọn tó bá tún gbówó ni wọ́n dé sọ ọkọ wo fọ ọmọ wọn lórí. ma try o ọ̀rẹ́ kan lè padà lẹ́jọ́ rò kúrò tó ń parọ́. kì í ṣe pé mò ń parọ́ àmọ́ ìgbà tí a dọ́dọ̀ yẹn lóòótọ́ bẹ́kìrì yẹn ó dọ́dọ̀ tó gbígbà yẹn tó kọ́kọ́ táwọn kọ́ dọ́dọ̀ wọ́n máa ń kẹ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ńgbà yẹn wọ́n máa ń kẹ èmi náà wá wò ó pé torí wọn máa ń ra ogbon kan wọn máa ń ṣe ogbo ẹ fún wọn máa ẹni tó bá fẹ lọ sùn gan máa bá tẹbi tí ó sùn sí so ọjọ yẹn báyìí ibi wọn tẹbi bẹ nínú bakery wọn ni ọhún sùn báyìí wọn wá sùn sí àwọn ẹgbẹ báyìí wọn sùn sá àyìnbí wọn sùn sápá báyìí ọjọ yẹn ṣàmúṣà ohun kùn mí mo tají lọjọ yẹn mo wá rí bó ṣe ń ṣe àmọ mi ò jẹ kọ mọ mo wa nígbà tó wa bọ́ta mo wa jele mo wa sọ fẹ́lẹ̀ mo wa sọ fáàbùwọ̀n mi pé dáàdì mi ṣe kọ̀ọ̀kan báyìí o òun náà wa ni à pé kínní mo ṣàwọn ajá àjọ dìde lálẹ́ ọjọ́ yẹn àjọ bọ́ta lọ́jọ́ yẹn tàfi tó fi wá gẹ́ẹ̀tì tí mo fi ní ẹ ṣe nǹkan tí ò da o nǹkan tẹ́ ṣe yóò da o ẹ̀dẹ̀ mo ẹ̀ pé mi ka yín ni pé ẹ̀fọ́ kan ọmọ ẹ̀ lára pé kìdíkọ̀ tí a fi àsùn lálẹ́ ọjọ́ yẹn ta fi tó fi dilẹ̀ mọ́ ta fi wá padà sílé. kí n bá dé ẹsọ nígbà tó sọ fún ọ pé ẹrù pé mi ò ka yín. wọn wá ń bẹ wà lọ́jọ́ yẹn pé ẹ bá bínú ẹ má tún àṣẹ ìpínlẹ̀ síta ẹ má ṣe iṣẹ́ ìṣù lọ́sọ. ìgbà tó bímọ ta lọ sọ orúkọ ọmọ. chọọchì mo gbé lọ. chọọchì ló gbé lọ ta lọ sọ pé lóyún ní chọọchì tó gbé lọ. mo sọ kankan. ẹ ṣàṣẹ́bà sọ̀rọ̀ abẹ́ sọ̀rọ̀ ok o sọ nǹkan kan chọ́ọ̀chì yẹn o béèrè pé ọmọ tó gbé wá ìta lónìí yín o ṣó ń sọ fún nígbà tó bímọ ìgbà tó doyún ṣó ń sọ fún ẹ̀gbọ́n rẹ. mi ò sọ fún ọ torí èmi ò mọ mi ò ní kinní gbà mi ò mọ bóyá èèyàn lóyún àbí èèyàn ò lóyún gbà yẹn. ìgbà tó wá padà lóyún ìgbà tó wá padà bímọ tó ń sọ fún. wọ́n mọ̀. ó sì mọ̀ pé òun ló ń lọ mọ̀. wọ́n mọ̀. orúkọ wo ló fún ọmọ tó ní ọsọ. àwọn kan náà fún ọmọ lórúkọ chọọchì náà ti fún ọmọ lórúkọ. mi ò sí ilé lọ́jọ́ yẹn mi ò sí ilé. oríṣiríṣi kan ṣe. ó sì mọ̀ pàbúrò rẹ ti bímọ fún ọ. no o pé mo travel gbà yẹn mo travel lọ sẹ́kù ní gbogbo táìmù gbà yẹn so mo má ń pè ó wá sọ pé ó sọ pé táìmù ó kọ́ sọ pé oyún yẹn kò sóhun ní ara òun mọ́ kò sí nígbà tó wá dé ọ̀kan náà tó mọ lọ bóyá bí. ìwọ sàmọ̀ pé o ti fún olóyún kó tó lè kú náà. mi ò fún lóyún kí tó lọ sẹ́kù mi ò fún lóyún
tori gba ti mo de ko yen ti mo ko oro re to so pe tun ba lajo sipo ati ore toribu ni toribu bo ni toribu se je igba wo lo nbo lajo sipo saju baba re ni abi leyin ti baba re lo nbo lajo sipo awon mededi ohun boda mi ati bo yen na ni ni o ke ni no de ma nba mi lajo sipo lekan na ben ta mo de jojo wa be egbon to ye fight bo lo so so pe ore re lo ni ko lo si emi ati emi atore ma joba alajosepo lekan na tori ko si bo se won su pe a fe jowo pe to ba ti su pe a fe ti ba alajosepo owo ma ti owo ati owo mi gan lojo lojo koko be koko le owo mi egbogbo lo koko ba ni ajosepo okay so bo ni won se wa join training ọ̀rẹ́ mi yẹn náà ló kàn ló dá mi ní kinní báwo ló ṣe ṣe òun náà dẹ̀ mọ̀ sí gbà ẹ̀. báwo lọ̀rẹ́ rẹ ṣe ṣe kí ló sọ bó ló ṣe dà ọ́ ní kinní rú tó báwo ló ṣe sọ fún wa náà. ó bá mi ó bá mi lálẹ́tẹ̀ fún wa bó lọ̀rẹ́ rẹ ti ṣe tó fi bábúrò rẹ sùn. ó bá mi sọ ń gbà yẹn pé àbúrò ẹ yìí kinní pé òun láìkẹ pé jẹjẹ máa fẹ pé kinní ó ṣáà ní kí báwọn bá sọ̀rọ̀ ó bá ní bóun bá sọ ọ gbà yẹn torí nígbà tó fẹ́ bá sọ̀rọ̀ kò gbà fún ó ṣáà ní kí báwọn sọ̀rọ̀ kí báwọn bá sọ̀rọ̀ pé kí bóun láìkẹ́ bóun fẹ́ máa fẹ́ pé kíníkan kíníkan ni wọ́n á sọ fún pé mi ò ní bẹ́ẹ̀ bá sọ àfi tó bá sọ fún ara ò tó bá ti gbé sí ẹlẹ́nu pé kíní mo ṣáà bá padà bá sọ tó fi gbà fún pé kíní tó fi jẹ́ ẹ̀ so tí wọ́n ìbí bá ti jáde báyìí wọ́n lé máa. so tí wọ́n ìbí bá ti jáde báyìí ó máa kú àwa ìmọ̀ àtọ̀rẹ́ mi àti òun ó máa kú wa nílé so ọ̀rẹ́ mi yẹn ni ó kọ́kọ́ ló kọ́kọ́ bá ní àjọṣepọ̀ síwájú. O ti sọ fun mi bọ́rẹ̀ rẹ ṣe fa to fi ba alájọṣepọ̀ nínú yàrá lọ́wọ́ àlọ́jọ́ yẹn tí bá ti mọ́ ẹ̀mí ti jáde ló lọ bá nínú yàrá ni wípé wọ́n bẹ̀rẹ̀ sí pé ọjọ́ bẹ̀rẹ̀ sí ní ṣeré nínú yàrá pé kínní ọjọ́ bẹ̀rẹ̀ sí ní ṣeré ló ti di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ba àwọn ní nǹkan pọ̀ lọ́jọ́ náà kọ́ tó ṣẹlẹ̀ ni. ọmọ tí ìdá mi ní tí mo bí ọ ó sọ pé ọ̀rẹ́ rẹ tọ̀yìbù náà ló fà á tó fi bábúrò rẹ lájọṣepọ̀ bó o ló ṣe fà á. bó ṣe fà á ni pé ó sọ fún mi pé àjọ wà nílé lọ́jọ́ yẹn àjọ wà nílé àmẹ́tẹ̀ta àjọ wà nílé àjọ ṣeré nígbà tí mẹ́mi ti jáde lọ́jọ́ yẹn àjọ ń ṣeré ṣá ṣó ó ṣáà di pé ó bẹ̀rẹ̀ sí ni fọwọ́ kan ó ṣe kínní títí tó fi di pé òun kọ́kọ́ bá ní nǹkan pọ̀ ó wá àjọ wà nílé lọ́jọ́ yẹn náà tó fi ba ní nǹkan pọ̀ lèmi náà ni mo fi wá ṣe lọ́jọ́ yẹn. my god. gbogbo ẹni tó ń jàrọ̀pọ̀ àti gbé ilé ìfọ̀kànbalẹ̀.